bẹ́ẹ̀ bá gbàgbé mo wíńjò ní mo ní káyé fojú tẹ́ńbẹ́lú èèyàn mọ́ tí mo fi sọ ń pa ńgbà mo wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo wá lọ fojú dìkanú àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹlẹgbẹ́ mi mo ṣẹ̀ ń bọ̀ láti mẹ̀sí ilé ní eégún sì lé pọnpọnpọ ọmọ Ìjẹ̀ṣà ọmọ oko abẹ́dọ̀pàǹpà mo wá rò pé mo lè nà ńlá bá bẹ̀rẹ̀ ìjà ìjà tá à ń wí ń gbọ́ ọwọ́ rẹ̀ kàn mí tọwọ́ rẹ̀ tẹ̀ mí dáadáa ẹ̀mí mi gbọ́n o ó kù díẹ̀ kí n bọ́ òun àmọ́ ń gbọ́ ọlọ́run wá ṣe ẹnìkan náà àwọn olùkọ́ wa bá yọ lọ́ọ̀kan lọ́ba ní ẹ̀yin wo nu ọkàn mi ń balẹ̀ inú mi dùn pé tó ọlọ́run ọmọ ṣeun àṣebáyé ló ń ṣiṣẹ́ ara ó sì gbọ́kàn mi lọ́wọ́ ìparun ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú èèyàn o àmẹ́yìí òǹkí mo bá wa. èmi àtọ̀gá mi ẹ̀gbọ́n mi kan ńlá fọ̀rọ̀ kan jomi tó rọrọ̀ láàrin ara wa wọ́n bí mi èmi náà bí wọ́n wípé ntẹ́ ìbò ń pè ní slang kí ni Yorùbá rẹ̀ kí ni Yorùbá slang mbẹ́lòmíì bá gbọ́ wọn àti rò sọ́tún rò sósì àmọ́ kò lé ẹ̀nà ní ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀nà ntí Yorùbá ń pè ní ẹ̀nà náà ní slang lédè ìbò bẹ́lòmíì bá wà wò wọn ní àṣebí slang ń bẹ bọ́rọ̀ lásán ni ẹ̀nà sì ré eléyìí ń lè gùn ó lè jẹ́ bí gbólóhùn ẹ wá lọ́ọ́ padà gbé ìwé atúmọ̀ èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní dictionary kẹ́ ẹ lọ wo ntí ń kọ nípa slang ẹ rí i pé it could be a word, a statement, a sentence, depending but àwọn èèyàn kan ó ti mọ̀ ń pa rẹ̀ tó jẹ́ pé ó ti yé wọn láàrin ara wọn ẹ sì mọ̀ pé Yorùbá ní àsọtì ọ̀rọ̀ ìní jẹ́ pé ọmọ mi gbẹ́nà bí n bá wí fọ́rẹ́ mi ní ìsìn pé mo ti lá ó lè mọ̀ jẹ́ pé kí n fa hán lá ni mò ń wí ó lè jẹ́ pé kí n lá nǹkan mi mò ń wí ẹ mọ̀ bí mi tí mo lá àmọ́ ẹnà náà lélẹ́yìí o slang ìlànà lédè Yorùbá ẹ rí i pé Yorùbá ìdùn gan bẹ́ẹ̀ bá wá fẹ́ràn fọ́nrán ẹ dákun ẹ bá ń taari rẹ̀ sẹ̀ lómi èyí ò ní pé ẹ bá ń share àbí kẹ́ ẹ repost àkó àsìkò yìí o.